Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أفضل من صلى وصام ووقف بمشارع وطاف بالبيت الحرام صلى الله عليه وعلى آله وأصحابه البررة الكرام وسلم تسليما طيبا وباركا على الدوام. أما بعد، فيا عباد الله، اتقوا الله تعالى وتذكروا أننا ذكرنا في خطبتنا الماضية الشروط وجوب الحج على المسلم، وهي البلوغ والأكل والحرية والاستطاعة. فمن رأى من شائر المسلمين أنه قد استكمل الشروط وجوب الحج فليوده ولا يتأخر، لأن أوامر الله ورسوله صلى الله عليه وسلم على الفور بدون تأخير، والإنسان لا يدري ما يحصل في المستقبل. فباردوا رحمكم الله بأداء هذا الركن العظيم. أيها المسلمون، اتقوا الله تعالى أن الله قد فرض علينا الحج لما فيه من المنافع الدينية والدنيوية. قال تعالى بين الاستعاذة والبسملة: وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات. ومن هذه المنافع أولا استكمال الركن الخامس من أركان الإسلام. الثانية إحياء من أبينا إبراهيم عليه الصلاة والسلام واقتداء نبينا محمد صلى الله عليه وعلى آله وسلم. فرصة نادرة لمغفرة الذنوب. الرابعة فرصة لتعلم الفقه وأحكام الدين. والخامس فرصة لتعلم العقيدة وتطبيقها عمليا وخاصة عند التلبية، إزالة الفوارق بين المسلمين وبيان أنه أمة واحدة لا فضل لعربيهم على أعجميهم. واتقوا الله يا أولي الألباب، اتقوا الله تعالى. فتلكم معاشر المسلمين بعد منافع الحج وليس كلها
فتذكروها. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. Craignez donc Allah et sachez qu'il vous a rendu le Hajj obligatoire à cause de ses multiples avantages tant religieux que mondains. En effet, Allah le Très-Haut nous dit dans le Saint-Coran, il nous dit, et fait aux gens une annonce pour le Hajj. Ils viendront vers toi à pied et aussi sur toute monture, venant de tout chemin éloigné pour participer aux avantages qui leur ont été accordés et pour invoquer le nom d'Allah au jour fixé. Et parmi les 10 avantages, nous pouvons citer quelques-uns. Le premier avantage, il y a l'accomplissement du dernier pilier de l'islam, tel que nous le savons. Nous avons 5 piliers de l'islam et le dernier, c'est le pèlerinage à la Mecque, si vous avez les moyens. J'en ai cité auparavant. Il faut avoir les moyens, c'est-à-dire la capacité. Il faut avoir la puberté, il faut avoir la liberté et il faut aussi avoir la raison. Donc c'est le dernier pilier de l'islam. Si vous avez déjà accompli ces 4 conditions, c'est le dernier pilier de l'islam qui est obligatoire pour le musulman. Secondo, nous avons la renaissance de la religion de notre père Ibrahim, alayhi salatu wassalam, et l'observance de la sunna du prophète sallallahu alayhi wa sallam. Une parfaite occasion pour la rémission des péchés. C'est aussi une occasion pour la rémission des péchés, pour le pardon d'Allah. Quand vous demandez le pardon à ces lieux, automatiquement vous êtes pardonné. C'est aussi une occasion pour étudier la jurisprudence islamique et les règles de la religion. Une occasion pour étudier le dogme, sa mise en pratique, mais surtout au moment de la récitation de la formule de Telbiya, c'est-à-dire labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika Allah. C'est aussi le moment de reconnaître la valeur de cette invocation. La suppression des différences entre les musulmans et la démonstration qu'ils sont une seule et une même communauté. Ils sont donc tous égaux et il n'y a pas de mérite pour l'arabe sur le non-arabe, ni le riche sur le pauvre, ni le blanc sur le noir, que par la piété. Ce jour-là, vous allez reconnaître, vous allez faire la remarque qu'il n'y a pas de différence entre nous les musulmans. Celui du nord et celui du sud sommes les mêmes. Celui du Bénin, celui de l'Europe, nous sommes les mêmes. Le blanc et le noir, nous sommes les mêmes. Le riche et le pauvre, nous sommes les mêmes. La seule chose qui nous différencie, c'est la piété. La seule chose qui nous différencie, c'est la taqwa. Où est-ce que tu as placé ton Seigneur? Quel est le degré de ta croyance? C'est la seule chose qui nous différencie. À part ça, nous sommes tous égaux. Une occasion pour nouer des relations commerciales, donc économiques, financières. Après avoir fait les rites du Hajj, c'est aussi une occasion pour tout un chacun de nous de faire la relation. Si vous comprenez des langues étrangères, c'est le moment de faire des relations. Ceux qui viennent de l'Asie, ceux qui viennent de l'Europe, ceux qui viennent de un peu partout, c'est le moment de se connaître. C'est le moment de nouer des relations. Si toi tu es un affairiste, tu es un commerçant, tu es un revendeur, c'est le moment de prendre des connaissances des gens. Qu'est-ce que tu fais dans ton pays? Est-ce qu'on peut s'échanger? C'est le moment, après avoir fait les rites du Hajj. C'est aussi parmi l'avantage du Hajj. Parce qu'à la Mecque, il y a toute autre langue. Il y a tout le monde ici présent. Il y a tous les êtres humains de ce bas monde. Ceux qui sont élancés, ceux qui sont courts, ceux qui sont gros, ceux qui sont maigres, ceux qui ont la taille, ceux qui n'ont pas la taille, ceux qui sont très courts. On verra ce jour-là
tout type de personnalité. C'est aussi une école qui enseigne à l'âme la retenue, l'endurance face aux difficultés du voyage, l'humilité, la miséricorde, la compassion et le sacrifice entre frères musulmans. Le Hajj, c'est le moment de savoir ce qu'on appelle être endurant. Il faut être vraiment endurant. C'est lors du voyage, il faut être endurant. C'est lors de la descente sur l'aéroport de Jeddah, il faut être endurant. C'est entre frères et sœurs, il faut être endurant. Les gens vont te piétiner, ils vont te talosser. Il faut être endurant ce jour-là. L'islam nous apprend tout cela pour dire, dans ce bas monde, nous ne sommes rien. C'est le jour de là qui est très très important. C'est aussi une école qui enseigne à l'âme comment il faut respecter le frère, comment il faut respecter son voisin, comment il faut se comporter entre frères et sœurs. Ce voyage, c'est un voyage qui nous enseigne beaucoup de choses. L'évocation à Allah au moment de l'immolation, le rapprochement à Allah, la largesse aux musulmans. La démonstration de la force de l'islam, de l'abondance des musulmans, de leur union et de leur miséricorde les uns envers les autres. Le jour-là, vous allez voir et les riches et les pauvres, et les maigres et les riches, ils vont manger ensemble, ils vont se cohabiter, ils vont parler ensemble, ils vont échanger ensemble. C'est après la destination dans vos pays respectifs que chacun va prendre son chemin. Mais devant Allah le Tout-Puissant, nous sommes tous les mêmes, nous sommes égaux. Il n'y a pas le pauvre, il n'y a pas le riche. Il n'y a pas celui qui est gros, il n'y a pas celui qui est maigre. Si nous suivons déjà les conditions, les 4 conditions, parmi les 4 conditions, il y a la capacité, il y a la raison, il y a la liberté, il y a l'endurance. Donc il faut avoir tout ça là avant d'y pénétrer à la Mecque. À part toutes ces choses, ces 4 conditions, ce qui nous différencie, comme je l'ai dit, c'est la taqwa, la piété. Il faut avoir la piété. Il faut avoir crainte d'Allah le Tout-Puissant. Donc vous allez constater que ce jour-là, on n'est rien. On est tous dans un tissu blanc. Tout le monde, père comme fils, mère comme fille, patron comme employé, président comme non-président. Tout le monde, nous sommes tous les mêmes. Et vous allez constater que ce jour-là, c'est comme le jour de Yawm al-Qiyamah. Comme le dit dans la sourate An-Nabai, Yawma yakumu ar-ruhu wal malaikatu saffa. La yatakallamuna illa man azna lahu rahman wa qala sawaba. Le jour de Yawm al-Qiyamah, nous allons tous nous allonger. On va faire tous un rang devant Allah subhanahu wa ta'ala. Et personne n'aura l'audace de parler, sauf celui à qui Dieu accorde sa miséricorde. Et qui est celui-là? C'est le prophète sallallahu alayhi wa sallam. C'est lui seul qui aura l'opportunité, la capacité de défendre tout un chacun de nous. Si en est ainsi, chers frères et sœurs en islam, voilà la religion du prophète. Voilà ce qu'il a fait. Voilà ce qu'il nous a enseigné de faire. C'est le moment de se rappeler que le prophète, il n'est qu'un être humain comme nous. Mais il nous a enseigné celui qui est Dieu. Il nous a enseigné la religion musulmane. Il nous a enseigné ce qu'il faut faire pour se rapprocher d'Allah subhanahu wa ta'ala. À travers ces hadiths, à travers ces paroles, nous devons tirer des leçons. Nous devons prendre des exemples. Nous devons prendre des exemples pour savoir comment vivre dans ce bas monde avant de l'au-delà. Celui qui a déjà 110 ans et qui ne fait pas la prière. Et nous tous, nous sommes en train de dire, nous suivons le prophète. Est-ce que le prophète a 110 ans avant d'aller rejoindre son Seigneur? Il n'a pas 110 ans. Il n'a que 63 ans. Maintenant voilà, en tant que musulman, tu as atteint déjà l'âge de 40 ans, 50 ans. On te demande de venir faire la prière. Tu dis non, j'attends 70 ans d'abord. Qu'est-ce qui te donne la certitude que tu vas atteindre 70 ans? Même le prophète à qui Dieu a donné la religion, à qui Dieu a déjà pardonné ses péchés ici-bas, avant l'au-delà, celui-là n'a pas atteint 70 ans. Il n'a que 63 ans. Donc, chers frères et sœurs en islam, c'est le moment que chacun commence à se repentir. L'abandon des actes répréhensibles et immoraux respectant la parole d'Allah, qui dit le pèlerinage a eu lieu dans le mois connu. Si l'on se décide de l'accomplir, alors point de rapport sexuel, point de perversité,
point de dispute pendant le pèlerinage. Et le bien que vous faites, Allah le sait. Et prenez vos provisions. Mais vraiment, la meilleure provision est la piété. Dieu même nous a averti, si vous voulez faire le pèlerinage, il faut faire vos provisions. Et la meilleure provision, c'est la piété, la taqwa, la crainte d'Allah. Il y a quoi dans ton cœur? Tu vas faire quoi à la Mecque? Au pèlerinage, tu es parti pour faire quoi? Est-ce que c'est pour accomplir le 5e pilier de l'islam? Est-ce que c'est pour faire tes business? Man amila salihan fali nafsihi. Celui qui fait du bien, il le fait pour soi-même. Mais ce qui est très important chez nous, on dit innamal a'malu binniyat. L'intention du musulman, du croyant, est meilleure que les actes qu'il pose. L'intention du croyant, du musulman, est mille fois meilleure que l'acte qu'il pose. Il peut penser et ne pas poser l'acte. Il peut penser poser une acte négative. Il peut penser poser une acte négative, mais l'action n'est pas encore réalisée. Dieu dira aux anges, ne l'accordez pas ses péchés, parce qu'il a l'intention de faire une acte négative, mais il n'a pas encore réalisé. Mais quand il s'agit des actes positifs, automatiquement, quand vous pensez que j'ai bien envie d'aller à la mosquée à l'heure, remplir les bouilloires, automatiquement on demande aux anges de vous accorder cette bénédiction-là. Même si l'intention n'est plus réalisée, vous avez déjà l'intention de venir tôt à la mosquée, mais vous avez quelques empêchements, on demande aux anges d'accorder les bénédictions de celui qui est venu à la mosquée tôt et remplir les bouilloires de la mosquée. Comment Dieu va encore gratifier ses adorateurs? Comment Dieu va encore gratifier ses serviteurs? Voilà tant de bonnes actions devant nous. Donc, chers frères et sœurs en islam, le pèlerinage accomplit ce 5e pilier de l'islam. Qu'Allah accorde la substance à tout un chacun de nous, qu'Allah exauce notre prière, qui nous compte parmi ceux-là qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Adu akoy fún Ọlọ́run. Jama ya sọ alhamdulillah. Adu akoy fún Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọba tí ń ṣọ́ gbogbo wa láti ìgbà tí wọ́n ti bí wa. Ọba tí ń pẹ̀lú wa láti ìgbà tí ayé ti ń jẹ́ ayé. Ọba náà ni adu ọpẹ́ fún. Ọba tí ń ṣọ́ wa láti ìgbà tí a ti ń rákòrò. Ọba tí ń ṣọ́ wa láti ìgbà tí a ti ń jẹ àti ń mu. Ọba tí ń ṣọ́ wa láti ìgbà tí ohun tá ń jà wa náà mọ́ tí ń bẹnu ẹ̀ta sí ń jẹ́ tọ́lọ́run sí ń yan olùṣọ́ wa. Ọlọ́run ní ṣọ́ wa lójú oorun. Tá a bá sí lójú oorun, Ọlọ́run ní ṣọ́ wa. A bá ń bẹ lórí ọ̀nà pé à ń tu kẹ̀kẹ́ àbí à ń wa mọ́tò, Ọlọ́run bá ní yan olùṣọ́ wa. Talent tó mọ kẹ̀kẹ́ wa, talent tó mọ mọ́tò wa. Ọlọ́run bá ọba àlekè ọlá òun ní fọ̀nà rẹ̀ mọ̀ wá. Ọlọ́run ọba yìí náà làwa dú ọpẹ́ fún. Gbogbo èyí tí ń ṣe ní gbèsè ayé nìkọ̀ọ̀kan wa, ó tó ọpẹ́, ó ju ọpẹ́ lọ. Àtàrà ọpẹ́ tí a dú yìí, gbogbo ìdẹ̀ra tọ́lọ́run ti ṣe fún wa, Ọlọ́run máa gbà lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ìdẹ̀ra pọ̀ tọ́lọ́run ṣé ojoojúmọ́ tilẹ̀ ń mọ́ ni ká sọ ni? Ṣé ojoojúmọ́ tá ń sùn tá ń jí ni ká sọ ni? Ṣé ojoojúmọ́ tá ń gbé apátápá ń gbé, tá ń gbẹ́sẹ̀ tẹ́sẹ̀ ń gbé, tá ń fẹ́ tọ́lọ́run sí ń ṣe, tá ń wá tọ́lọ́run sí ń fún wa rí? Ṣé òun ni ká sọ ni àbí èwo ni ká sọ? Ìdẹ̀ra lérí ọmọ ni ká sọ ni? Àìmọye tí ń wá ọmọ tọ́lọ́run ò fún, àìmọye àwa náà tá ń fẹ́ tọ́lọ́run sí ń fún wa. Ǹjẹ́ ọ̀rọ̀ wa náà ò tó ọpẹ́? Ẹlòmíì wá ọkùnrin, Ọlọ́run ò fún lọ́kùnrin, obìnrin nìkan lọ́lọ́run fún. Ẹlòmíì wá obìnrin, ògèdè ọkùnrin lọ́lọ́run fún. Ẹlòmíì Ọlọ́run fún lẹ́bùn náà pé kó mọ bí akọ kó sì mọ bí abo. Bákan náà ibẹ̀ láti rí ẹlòmíì bí ó ṣe lóyún eré ẹ̀ ní sá, Ọlọ́run fún. Ǹjẹ́ òun náà ò tẹ̀ tó ọpẹ́ lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa pé tí ìwọ náà bá wà yíká rẹ̀, ǹjẹ́ orí pé ọ̀rọ̀ tó mọ́ náà ó tó ọpẹ́? Ṣé àlàáfíà tí ń bẹ lára wa ní ká sọ ni? Tá bá délé ìwòsàn, àìmọye tí ò tó wa, àìmọye àwọn tó jù wá lọ, àìmọye àwọn tààrọ̀ jẹlẹgbẹ́ tí wọ́n wà nílé ìwòsàn. Ó ṣe ká ní pé wọ́n ń bẹ̀ wọ́n ni ẹ̀jẹ̀ díẹ̀, ẹmu díẹ̀, ó dá bá tẹ̀lé jẹ́, ó dá ẹ̀tẹ̀ fi tẹ́nu wò kí òun náà kó dénú. Jàmá ṣé lẹ́yìn náà ò tó ọpẹ́ kó ju ọpẹ́ lọ? Àwa dú ọpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí ń ṣe ògo ìdẹ̀ra ìfẹ́ nìkọ̀ọ̀kan wa, ọba náà ni àwa dú ọpẹ́ fún.
tó gbogbo ìdẹ̀ra tá tọrọ yìí atara ìdẹ̀ra náà a fi wá ń tọrọ àlékún ọlọ́dọ̀ ọlọ́run gbogbo ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wa ọlọ́run lè kún fẹ́ni kọ̀ọ̀kan wa májà atara orin náà fi rí ìbànújẹ́ ọlá hayyu àti qayyum ọlọ́run ọlá la ilaha illallah àwọn dúró pé fún ọlọ́run ọba tó ṣe ká ní pé ó ṣeun tí ń jẹ́ hajj ìbádà kan ló jẹ́ hajj lílọ ọlọ́run ṣe lọ́rọ̀ èèyàn fún àwọn ẹnìkan liman istata'a ọlọ́run ṣe lọ́rọ̀ èèyàn fún wọn ẹ̀rí ọ̀rọ̀ hajj yìí tọ́lọ́run wá ṣe lọ́rọ̀ èèyàn fún àwọn ẹnìkan ṣùgbọ́n ọlọ́run wá ṣe ọ̀rọ̀ hajj náà bákan náà limutahhiri nufusihim ọlọ́run ṣe ọ̀rọ̀ hajj yìí níbi pé kó fọ ẹ̀mí wa kó fọ ọmọ mina zunubi wal asam àti ká wá àforíjì àbí hajj lílọ yìí yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ yóò máa jẹ́ ìtọrọ àánú ìtọrọ ìtútù bá lọ́dọ̀ ọlọ́run fún ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa àwa jẹ́rìí bákan náà pé ọlọ́run ọba ọba lè kí ọlá ọlọ́run ò pé méjì àṣọ ni ọlọ́run ọba tí àwa ń jẹ́rìí ẹ̀ òun náà ni a tún jẹ́rìí bákan náà pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọlọ́run ni kì í ṣe ọmọ ọlọ́run bó ṣe bí ànábì ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run wá ṣe ànábì lẹ́ṣà ọlọ́run gbé dìde lójíṣẹ́ ọlọ́run rán sí gbogbo àgbálá ayé àwa tọrọ ìkẹ́ àti gẹ̀fà ànábì wa Muhammad gbogbo ìyàwó ẹ̀ gbogbo sàhábà tí wọ́n tẹ̀lé gbogbo àlèhùmọ̀ tí wọ́n tẹ̀lé fi wá dé ẹnìkọ̀ọ̀kan tiwa náà tá ń tẹ̀lé gìgísẹ̀ ànábì ìkẹ́ ọlọ́run kó mọ̀ lọ́bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa ọlá hayyu àti qayyum ọlọ́run jàmáà lọ́kùnrin àti lóbìnrin ẹ̀rọ ànábì òun lẹ́ni tó fi ṣe hajj jù òun ni hajj yẹ fi mọ́ jù hajj mélòó ànábì ṣe láyé hajj ọ̀kan ṣo náà ni gbogbo àwẹ̀ tá ànábì gbà inú gbogbo ẹ̀dá ànábì lẹ́ni tó mọ àwẹ̀ gbà jù nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run dá ẹ wá rí ìkẹ́ àti gẹ̀ kó mọ̀ lọ́ba ànábì wa Muhammad ànábì náà ni wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ pé tó bá fẹ́ ṣe hajj báyìí ni kẹ́ ṣe báyìí ni kẹ́ ṣe báyìí ni kẹ́ ṣe jàmáà lọ́kùnrin àti lóbìnrin àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni ẹjá bẹ̀rù ọlọ́run bá ṣe máa wí fúnra wa ní gbogbo ìjọ́ mẹ́jọ ẹjá bẹ̀rù ọlọ́run ìbẹ̀rù ọlọ́run kìí ṣe bí mo ṣe ń sọ lásán yìí ìbẹ̀rù ọlọ́run kìí ṣe ká máa wòra wa ká máa sọ fúnra pé mo bẹ̀rù ọlọ́run jẹ́ wọ́n náà bẹ̀rù ọlọ́run at-taqwa fil qalb ìbẹ̀rù ọlọ́run bẹ lọ́kàn kí ni bẹ lọ́kàn mi ọlọ́run bá nìkan ló mọ̀ kí ni bẹ lọ́kàn tiẹ̀ náà ọlọ́run bá nìkan ló mọ̀ ohun tí ń bẹ lọ́kàn ẹ̀ tẹ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ò mọ̀ náà là ń pè ní ìbẹ̀rù ọlọ́run nítorí ń bẹ lọ́kàn ẹ̀ kó ṣe jàǹbá fọ́mọlà kejì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àmọ́ ìbẹ̀rù ọlọ́run dé bẹ́ẹ̀ débi pé ohun tí mo fẹ́ ṣe yìí ní sọ ọlọ́run sì rí mi o ohun tá ń pè ní ìbẹ̀rù ọlọ́run náà jù bẹ́ẹ̀ náà lọ nítorí gbogbo ẹni tọ́lọ́run bá fi ìbẹ̀rù sí lọ́kàn olú ẹnìkan ló ká ẹja fa inna taqwallahi tunalu sa'adatu dunya wal akhirah ẹ̀rí ìbẹ̀rù ọlọ́run ní ó jẹ́ kí èmi àti yín ká jayé láyé ń bí ká sì bójú rí ọlọ́run pàdé ní gbàgbà kíyámà ìbẹ̀rù ọlọ́run ní ó jẹ́ kí ilé ayé ó dáa fún wa ìbẹ̀rù ọlọ́run ní ó jẹ́ kí tabadéwájú ọlọ́run gbogbo wa náà ká kọjá àfáà ń sọ fún wa pé àti bára wa sọ̀rọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ nínú tí ń jẹ́ ọ̀rọ̀ hajj àmọ́ lẹ́ni tá a wà yìí àwọn nǹkan kan bẹ nínú hajj tí a bára wa sọ àwọn tani hajj tọ́ sí àwọn tani hajj ò tọ́ sí nǹkan mẹ́rin ni ó máa jẹ́ ẹ̀kọ́ ni ó máa jẹ́ ohun tá a múlò tọrọ hajj yóò fi jẹ́ ọ̀rọ̀ yẹn fún wa àkọ́kọ́ mbẹ̀ òun náà ni albulugu ẹ̀dá gbọ́dọ̀ bàlágà ọmọ tó bá lọ́dún mẹ́wàá tẹ́ bá mú dé Mákà ó lọ mọ́ Mákà ni kò ní hajj kò tí ì bàlágà ọmọ tí ò bá tí ì bàlágà àbí sí Mákà ìyá náà lóyún ẹ̀ wọ́n á lọ bí sí Mákà nítorí pé kó lè máa kọ́ ọmọ náà ní aláàjì kò jí nǹkankan ẹ̀kàn bí síbẹ̀ yóò kàn lórúkọ pé wọ́n bí sí Mákà ni nítorí ọmọ tẹ bí sí Mákà kò tí ì bàlágà kò tí ì mọ̀ nǹkan ẹni tó fẹ́ gbéra láti lọ sí hajj ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà ẹni tó ti mọ̀ nǹkan ẹni tó ti mọ̀ pé eléyìí akọni eléyìí abo ni eléyìí dáa eléyìí ò dáa ó gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ tí ń bẹ ń bẹ ẹlẹ́kejì kò ní jẹ́ ẹrú nítorí wọ́n ní ẹrú kò ní ní àǹfààní àti ṣe hajj ẹni tó bá ń bẹ lọ́wọ́ rẹ̀ òun náà ni ó ní àǹfààní àti ṣe hajj ẹlẹ́kejì òun náà ni kòríyà lẹ́yìn ìgbà tó bá ní kòríyà ìsìtàtàn ó gbọ́dọ̀ ní agbára agbára náà wá pín sí ọ̀nà méjì
agbára tá ń pè ní agbára pé agbára ń bẹ lára mi òun náà jẹ́ kan agbára ń pé agbára tí ń bẹ lára wa kò mú wa dé hajj tí ò bá sí owó lápò wa lóòótọ́ alágbára láti sáré kó mi dé àjàṣẹ́ bí ti pé ká sáré kó mi dé Mẹ́kà kọ́ owó òun ni yóò sì kejì agbára tara ní agbára náà yóò fi pé tagbára òun bá wá pé ohun tí wàá mú wa tí hajj náà yóò fi pé òun náà ní ìbẹ̀rù Ọlọ́run kí la fẹ́ wá lọ ṣe ní Mẹ́kà kí ni mò ń lọ ṣe kí ni ìwọ náà fẹ́ lọ ṣe kí là ń lọ gbé ṣe ní Mẹ́kà kí ni àǹfààní tí ń bẹ Mẹ́kà àtẹ́kùwà Al-Qur'an ti sọ fún wa pé gbogbo wa náà tá bá ti gbèrò pé a fẹ́ lọ sí hajj wala rafasa wala fusuka wala jidala a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tí ò dáa mọ́ a gbọ́dọ̀ máa búra wa ìbáṣepọ̀ láàrin ọkùnrin àtobìnrin kò gbọ́dọ̀ sí lópin ìgbà tí a bá ti wọ̀lú mímọ́ tá bá dé sí Mẹ́kà wọ́n ní wala jidala ó gbọ́dọ̀ máa búyàn wọ́n tẹ̀ mọ́lẹ̀ ó tún máa ní ẹ má bínú ìwọ tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ náà tún máa sọ fún yẹn pé ẹ má bínú nítorí wala jidala a gbọ́dọ̀ sọ gbólóhùn tí ò dáa kó lẹ́nu tá bá ti sọ kó lẹ́nu ájúwá ti bàjẹ́ wala fusuka wala jidala ìwà jàgídíjàgá tí ń bẹ lára wa gbéjẹ́ mi ní gbéjẹ́ tá bá gbé ní Mẹ́kà tó máa ní gbéjẹ́ Mẹ́kà tó bá gbéjẹ́ ájúwá ti bàjẹ́ kó tó délé wọ́n kọ́ fún ẹ Ọlọ́hun ní gbọ́ wọ́n ní kò fílẹ̀ Ọlọ́hun ní fílẹ̀ ìwọ náà ló mú dání gangan ẹjẹ́ ara ti pé ìjọ kan ń bọ̀ wọ́n mọ̀ tí ọwọ́ náà báyìí ọwọ́ náà yóò mọ̀ sí fún rẹ̀ padà wọ́n mọ̀ tí báyìí yóò mọ̀ sí fún rẹ̀ padà ohun tó lè gba agbára ti gba agbára kí nìkan náà al-mautu hajj lílọ wọ́n ní àǹfààní bẹ́ẹ̀ tó pọ̀ nínú àǹfààní náà á kà díẹ̀ fúnra wa wọ́n ní ẹni tó bá lágbára faman ra'a min al-ma'ashi al-muslimin annahu qad istakmala shurut ujuba al-hajj falyuaddi wala yata'akhkhar gbogbo ẹni tó bá rí pé òun lágbára tó bá tẹ̀lé àwọn condition ta sọ yìí tó bá rí pé òun lágbára wọ́n ní kó má fà á lẹ̀ mọ́ kó tètè lọ jẹ́ pé Ọlọ́run kó tètè múra àti lọ sí hajj li anna awamira Allahi wa rasulihi dájúdájú ọ̀rọ̀ hajj yìí àṣẹ Ọlọ́run àti òjíṣẹ́ Ànábì wa Muhammad an al-far bidun at-ta'khir kéèyàn sì ṣe ní tẹ̀léńtẹ̀lé kéèyàn ṣe ní tẹ̀léńtẹ̀lé kéèyàn má fà sẹ́yìn nítorí kíni wal insan ẹ̀rí ẹ̀dá ènìyàn la yadri ma yaqsulu fil mustaqbil ẹ̀dá ènìyàn kò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la ẹ̀dá ènìyàn kò mọ ohun tó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ tí ó mọ lọ́la ohun tó ń sọ fún wa ni pé mo lágbára àti lọ sí hajj àmọ́ ìwà burúkú ìwà bàjẹ́ tí ń bẹ lọ́dọ̀ wa kò jẹ́ ká ronú pìwàdà ń pé ń lọ hajj ọdún yìí n bá lọ hajj nísìnyí gbogbo ohun tí mo ṣe náà ń fi ilẹ̀ ni o ẹ jẹ́ kó dọdún mi ọdún mi ìwọ tí o ti mọ ilẹ̀ tí o mọ lọ́la o ní kó dọdún mi ilẹ̀ tó fẹ́ mọ́ oníníjọ́ jímọ̀ ilẹ̀ tí o mọ ilẹ̀ sátidé tí o mọ àwọn tí àti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ à ń sọ kó dọdún mi o sì lágbára àkò o lágbára ara tó lè fi lọ sí hajj wọ́n ní gbogbo ẹni tó bá ti lágbára bẹ́ẹ̀ ọ̀rọ̀ èèyàn ní fún kó ṣe kíni kó tètè kó lọ jẹ́ pé Ọlọ́run fàbádì rahimakullah bí adá hadha al-rukn al-azim wárí Mẹ́kà ọ̀kan nínú àwọn òpó márùn-ún Islam ni lóòótọ́ wọ́n sọ nínú pé faman istata'a ilayhi sabil gbogbo ẹni tó bá lágbára ní kó lọ jẹ́ pé Ọlọ́run ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ yìí a ti sọ fúnra wa ń pé agbára ti wà àti ní liberté àti ní ọgbọ́n pé a mọ nǹkan tó dáa yàtọ̀ sí nǹkan tí ò dáa tí gbogbo nǹkan yìí bá ti wà Mẹ́kà ti wá dọ̀rọ̀ èèyàn fún wa alówó alágbára anílàákàyè aníhùntà àǹfààní àkọ́kọ́ tí ń bẹ nínú ẹ̀ òun náà ní kí ni istikmalu rukunul hamis min arkanil Islam òun náà ní kí n lọ pé ìpè òpó márùn Islam istikmal ó lọ ṣe pípé òpó márùn Islam tí gbogbo wa mọ̀ pé márùn náà ni ṣùgbọ́n ẹ̀karùn náà wọ́n fi àlà sínú pé ẹ̀yin tó bá lágbára ní kó lọ wọ́n wá ní ẹ̀yin tó bá lágbára nísìn ọ̀rọ̀ èèyàn ní fún kó lọ ṣe pípé òpó márùn ti Islam ẹlẹ́kejì òun náà ni ihya'u millati abina Ibrahim òun náà ni yíyẹ súnà anábíwa Ibrahim òun ló pèpè òun ló kọ́ Kaaba pàtó kọ́ bùṣe wà ní Rabbana taqabbal minna innaka anta sami'un alim Ọlọ́run o
mo ti ṣe ṣùgbọ́n lójú mi kò dáa tó taqabbal minna iṣẹ́ tí mo ṣe kalẹ̀ yìí Ọlọ́run gbà lọ́dọ̀ mi lọ́lọ́run sì gbà lọ́dọ̀ Ànábì wa Ibrahim ní gbogbo wa náà fi wá ṣe kíni a fi wá lọ jẹ́ pé Ànábì Ibrahim là ń lọ jẹ́ pé ẹ̀gbà tó ti pèpè owó oníkálukú wa náà ti ń lọ jẹ́ pé ẹ̀ lọ́lọ́run ti wá sọ pé wa azin fin nasi yatuka rijala gbogbo wa náà a máa wá jẹ́ pé Ọlọ́run láti ibo a máa wá láti ọ̀tún òsì ẹni tí ó rìn sẹ̀ wá tó àwọn èèyàn súnmọ́ Mákà bí ti Mákà ṣe jìnnà sáwà ń bí ó súnmọ́ àwọn ènìkan ó ṣe ṣe pé tasí ni kí wọ́n gbé lọ kẹ̀kẹ́ ni kí wọ́n gbé lọ àbí ẹsẹ̀ ló fẹ́ rìn débẹ̀ ẹlòmíì ó lè jẹ́ ràkúnmí àbí nǹkan gùn ní wọ́n gbé débẹ̀ àwọn alọ́dọ̀ tí wá ń bí àbíyàn la máa wọ plane Ọlọ́run wá sọ mẹ́rin pé ya'tuka rijala wa ala kulli damir wọ́n máa wá lọ́tún òsì wọ́n máa wá láti ìsúnmọ́ wọ́n máa wá látọ̀nà jíjìn ó dà jẹ́ à ń lọ bẹ́ẹ̀ ní sàbà lọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò lè lọ láláì má ṣẹ ẹ wá ti gbà tọ́lọ́run ti sọ àyà náà kalẹ̀ àyà náà sì ń ṣe bẹ́ẹ̀ dì sí kódà àwọn ní tí Mákà bá di mílíọ̀nù 10 á máa ráwọn èèyàn tó wọn máa lọ wọ́n ó tún máa dùn kì í ṣe agbára èèyàn kọ̀ọ̀kan ohun tọ́lọ́run ti sọ kalẹ̀ ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ pé wa azin fin nasi ya'tuka rijala wa ala kulli damirin ya'tina min kulli fajjin amik òun nìkan tí ń ṣẹlẹ̀ kò sí èyí tí wọ́n sọ Mákàdà kò sí èyí tí wọ́n fi pòlìtí wọ́n fi síyásà sínú ètò kò sí èyí tí ó dà lọ́dọọdún náà láàrin èèyàn máa lọ lọ́dọọdún náà láti máa pọ̀ láàmà lọ ẹlẹ́kẹta òun náà ni fursatun nadiratun li maghfirati dhunubi ẹ̀rí lílọ sí hajj àǹfààní kan ló jẹ́ fẹ́mi àti yín àǹfààní wo ni láti lọ wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run gbogbo ohun tá a bá tọrọ ń bẹ̀ ijabatan Ọlọ́run máa fi kún fayakun sí ni gbogbo ohun tá a bá tọrọ ní Mákà Ọlọ́run máa fi kún fayakun sí ni àǹfààní kan ló tún jẹ́ bákan náà fún gbogbo àwọn tá a fẹ́ lọ ká wá tútú bá sọ́dọ̀ Ọlọ́run ohun tí ò wá nígbésí ayé wa ẹ jẹ́ á tọrọ lọ́dọ̀ Ọlọ́run ohun tí ò dáa táwa náà ń ṣe tá a sì mọ̀ pé kò dáa ohun tá à ń ṣe tá a fẹ́ kéèyàn wá bá wa ń bẹ̀ ṣe mọ̀ pé nǹkan tí ò dáa ni ohun tí ẹ̀dá bá ń ṣe tí kò bá fẹ́ kéèyàn bá ń di ẹ̀ òun náà ti mọ̀ pé nǹkan tí ò dáa ni ẹ jẹ́ á tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n kó yọ ọkọ̀ nígbésí ayé wa èyí tó dáa táwa náà mọ̀ pé kéèyàn bá bá mi bí níṣẹ́ àwọn kìmìkú iṣẹ́ òun náà ni kẹjá dìrọ̀ mọ́ kẹjá mọ́ ṣe àmọ́ ìmọ̀ ń le láti ṣe àmọ́ àmọ́ àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ mọ́ fẹ́ ní kọ̀ọ̀kan wá ṣe ni ẹlẹ́kejì fursatun lita'allumi fiqhi wa ahkami din eléyìí náà bákan náà àyè kan ló jẹ́ láti lè fi mọ ohun tí ń jẹ́ ẹ̀sìn ẹ̀rí Islam wọ́n lẹ́ni tí ìbá kírun dáadáa tó bá dé hájì yóò yọ lára ẹ̀ bẹ́ẹ̀ ni àmọ́ tó bá lọ́kàn tó bá lákìkanjú yóò mọ̀ pé mi wá ṣeré ń bí mílíọ̀nù 3 àbọ̀ òkèrè mílíọ̀nù 4 òkèrè ó yẹ kí n múra síṣẹ́ ni lókìn ìgbà táwọn èèyàn bá ti ń jí tán bá ti ń lọ òun náà mọ̀ ní ó yẹ kó ojúmọ́ tì mí èmi náà yìí máa lọ àti bẹ́ẹ̀ ó ṣe é ṣe kẹ́sìn jókòó sí lára tó bá dé ẹ máa bá ní mọ́sálásí yóò máa tẹ̀lé aago yóò máa wá kírun àyè kan ní tẹ́ni tó bá ní làákàyè yóò rí i pé kò sí nǹkan kan tá à ń lọ ṣe tí ìbá ṣe ìjọsìn àyè kan ní tẹ́ni tó bá ní làákàyè bá débẹ̀ yóò rò pé ǹjẹ́ mi ǹjẹ́ kankan níbi tí mo kó ibi tí àjọ wà yìí kò sólówó kò sí tálíkà kò sọ́ba kò sí joyè kò sí mẹ̀kúnnù kò sí nǹkan kan gbogbo wa sàwáwù lẹ́nu kọ̀ọ̀kan wa hajj lílọ ìmọ̀ ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ń pé gbogbo nǹkan tó ní ó padà fi lẹ́jọ́ kan aṣọ tó máa fi sin wá irúfẹ́ aṣọ náà inú ẹ̀ láàmà wà gbogbo wa inú ẹ̀ láwà níjọ́ náà láàmà rí àwa lọ́kùnrin àti lóbìnrin lólówó àti tálíkà lẹ́yìn tó jẹ́ gbajúmọ̀ lù àtẹni tí ṣe gbajúmọ̀ gbogbo wa máa jẹ́ kankan náà níwájú Ọlọ́run a wá rí pé báàlì kìámọ̀ ó ṣe rí náà ni Mákà ọmọ fi tọ́ka fẹ́ni kọ̀ọ̀kan wá pé báàlì kìámọ̀ ó ṣe rí ni o báàlì kìámọ̀ ó ṣe rí aṣọ funfun inú náà ni gbogbo wa wà gbogbo wa tò níwájú Ọlọ́run ni òun ni Mákà yóò máa kọ́yàn bẹ́ẹ̀ yóò máa kọ́yàn pé aṣọ funfun lásán ó dà gbogbo aṣọ tí mo wá nílé àwọn aṣọ tí mo tọ́jú sílé kí ni mò ń fa àwọn aṣọ náà ṣe aṣọ tí mo fowó iyebíye fi rà kí ni mò ń fa àwọn aṣọ náà ṣe kò sí kárí mi níwájú Ọlọ́run kò sí gbajúmọ̀ níwájú Ọlọ́run kò sólówó níwájú Ọlọ́run man ata Allah bi qalbi salim àyàfẹ́ tó bá lọ bá Ọlọ́run pẹ̀lú ọkàn tó bá mọ́ àyàfẹ́ tó bá lọ bá Ọlọ́run bi qalbi salim pẹ̀lú ọkàn tó bá mọ́ nítorí tọ́kàn wọn ò bá mọ́ tí a bá ń ṣe gbajúmọ̀ àbí tá bá ń ta olówó àbí tá bá ta nǹkankan
wọ́n padà bí wá ó dá owó ta fún yín náà báwo lẹ lo owó náà gbà wọ́n ní nítorí olówó kan lámọ́dá ẹgbẹ̀rún olóṣì nítorí kó bá lè máa jẹ lábẹ́ ló fi ní kí wọ́n dìde kí o máa tọ́jú àwọn èèyàn àmọ́ kò sí bó ṣe lè ṣe náà tó aláìdá náà ló padà jẹ́ àmọ́ ìwọ jẹ́ kọ̀kan tiẹ̀ kó mọ́ tọ́kàn ẹ bá ti mọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe gbogbo ìdájọ́ tó kù ẹja fi sọ́wọ́ Ọlọ́run ó ti kò mú yàn kan kó máa bọ́ láàárọ̀ kó máa bọ́ lọ́sàn kó máa bọ́ lálẹ́ yóò padà sọ pé ó ṣe nǹkan kan náà ni kò mú láti ìran ẹ̀ kó gbé wá nù ràn tiẹ̀ kó máa wá fún ní gbogbo nǹkan tí bá ń fẹ́ láàárọ̀ lọ́sàn yóò máa ṣe ń pé kí wọ́n kú kó ń bọ́ síbẹ̀ kó máa lo owó náà ní ó máa ṣe ẹ̀dá ènìyàn ló ti wà bẹ́ẹ̀ kò wá sí bá ṣe lè ṣe kò wá sọ́gbọ́n ta lè gbé gbà táà ní máa rí ìfẹ́ nǹkan bẹ́ẹ̀ àmọ́ tí gbogbo ẹ̀ bá ń wáyé ẹjá mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run là á padà sí yawma turja'una fihi ila Allah summa tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun ẹjá wọn tí ìjọ kan tá pàdé níwájú Ọlọ́run gbogbo iṣẹ́ tẹ̀mí kọ̀ọ̀kan wọ́n ṣe wọ́n fi hàn wá á pàdé níwájú Ọlọ́run wọn ò ní ṣàbòsí ẹ̀mí kọ̀ọ̀kan ìwọ náà mọ̀ rí pé mo ṣe lóòótọ́ mo ṣe lóòótọ́ mo ṣe lóòótọ́ hajj lílọ àǹfààní kan ló tún jẹ́ wọ́n ní lẹ́yìn ìgbà tí a bá ṣe iṣẹ́ Ọlọ́run ṣe àǹfààní ló jẹ́ ká mara wa ẹni tó kó ní Afrique yóò mọ ẹni tó kó ní Europe ẹni tó kó ní ilẹ̀ òkun yóò mọ ẹni tó kó ń bí á mara wa ó ṣe é jẹ́ kó jẹ́ pé yàrá kan náà lájọ gbé ó ṣe é jẹ́ kó jẹ́ pé àsìkò kan náà lájọ mọ̀ ṣe tawaf a bá ṣe gbogbo ìbùṣe wọ́n ní àǹfààní wà ta lè mara wa ta lè gba nọ́mbà ara wa lọ́dọ̀ mi nílùú tèmi mọ́tò ni mo máa ń ta kí ló máa ń ta ń lu tiẹ̀ lọ́hùn àti ibẹ̀ á mara wa á mọ̀ bẹ̀rẹ̀ wa ń ṣe á mọ̀ jàǹfààní ra wa ibẹ̀ ẹni tó bá ní kankan tó fẹ́ lọ rà lọ́ máa ń sọ fún wa pé hajj lílọ àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú ń dà lọ àwọn ẹlòmíì ń dà níyàn pé góòlù ló fẹ́ lọ rà ẹlòmíì ń dà níyàn pé òun fẹ́ lọ ṣòwò ni òun fẹ́ kó ọjà lọ òun kó lọ tà kó pa ó wálé àbí tí máa ń bọ̀ kó ra nǹkan bọ̀ àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo àníyàn tí a bá bá lọ wọ́n ní èyí tó fi dáa jù ẹja bẹ̀rù Ọlọ́run fa inna khayra zadi taqwa èyí tó fi dáa jù òun ni ká bẹ̀rù Ọlọ́run tàbá ti bẹ̀rù Ọlọ́run gbogbo ń tàbá bá lọ yóò níyànjú mákàlí lọ ìmọ̀ ń kọ́yàn lẹ́sìn ìmọ̀ ń kọ́yàn ní ìgbé ilé ayé ní fífúyẹ́ ìmọ̀ ń kọ́yàn ní pé ilé ayé ta wà yìí al-infaq èèyàn mọ́ ṣe sàárà ni gbogbo àwọn tó lọ Mákà wọn bá dẹ́mọ́ ní Mákà wọ́n mọ́ ṣe sàárà o sàárà náà kàn mọ́ ṣe àárọ̀ ọ̀sán alẹ́ sàárà ni ó lọ ó dé orí pé sàárà náà mọ́ ṣe ń bẹ lọ́wọ́ ètò ohun ti bẹ́ẹ̀ náà kò ṣe òun náà lọ ó dé orí pé sàárà náà mọ́ ṣe ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí ó fi ṣe àmọ́ èèyàn sunkún lẹ́gbẹ̀ẹ́ kò sì ṣe é fún tá a bá lè fún yàn wọ́n sọ fún pé ẹjá lọ lé ìwòsàn àwọn èèyàn wà ń bẹ̀ nítorí owó àpò márùn ọ̀dọ̀ náà sàpò márùn ẹ̀mí mi ń lọ ọ̀dọ̀ náà sàpò mẹ́wàá ẹ̀mí mi ń lọ tẹ́ẹ̀ bá tẹ̀lé fún yàn tí bá ń bẹ lọ́dọ̀ yín ẹ yà sí ilé ìwòsàn ẹ dúró lẹ́nu nàná ń bẹ̀ kẹ́mọ́ wọn tí ń kọjá pẹ̀lú ọ̀dọ̀ náà ẹlòmíì ń gbé ń lọ fi tọrọ bára ni tóun ti bẹ́ẹ̀ kò rí nǹkankan ó sì wà lọ́dọ̀ tiwa kò sí nǹkankan lọ́dọ̀ wa jàmáà ẹja bẹ̀rù Ọlọ́run o innama amwalukum wa auladukum fitina Ọlọ́run ní àti owó yín àti gbogbo ọmọ tẹbí ìdààmú ni wọ́n jẹ́ fún yín á padà bí ìjọ gbẹdàlẹ̀ kíyàmọ̀ báwo lẹ́sí lòun sí kí láǹfààní ń ta lówó náà fún ẹjá ṣe dáadáa pẹ̀lú owó ta ní ẹjá ṣe dáadáa pẹ̀lú gbogbo ipò tá a bá wà ẹjá ṣe dáadáa pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run bá jogún fẹ́ nìkọ̀ọ̀kan wa Ọlọ́run ní kọ̀ọ̀dí àmì ṣiṣẹ́ nìkọ̀ọ̀kan wa jímọ̀ wa tè ní Ọlọ́run ṣe lákìmọ̀ fún wa ọlá hayyu àti kọ̀ yóò mú Ọlọ́run gbogbo àjọmọ́ tá ń kírun bí àdúrà nìkọ̀ọ̀kan wa Ọlọ́run jẹ́ ó gbà gbogbo ọmọ wa tí wọ́n múra ìdánwò àtàwọn tó ti lọ Ọlọ́run bá sábà gbàdúrà wa jẹ́ káwọn ọmọ náà jẹ́ kí gbogbo wọn kí wọ́n yè jẹ́ kí wọ́n kọjá fún wa àwọn tí wọ́n tún máa lọ níjọ́ lẹ́yìn tí ń bọ̀ jẹ́ káwọn náà Ọlọ́run bá tẹ́lẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wọn bá fi wọ́n ṣe kọ̀ǹgẹ́rẹ́ ọlá hayyu àti kọ̀ yóò mú Ọlọ́run gbogbo àwọn òbí náà Ọlọ́run má dà wá láàmú gbàdúrà nìkọ̀ọ̀kan wa èròǹgbà wa lérí àwọn ọmọ yóò bá tẹ̀lọ́wọ́n bá pàdé ọlá hayyu àti kọ̀ yóò mú Ọlọ́run qumu ila salatikum yarhamni wa yarhamukumullah. Alhamdulillah, bismillahirrahmanirrahim, alhamdulillah rabbil alamin, wassalatu wassalamu ala Muhammad, wassalatu wassalamu ala imamil mursalin wa khatamin nabiyyina Muhammad ibn Abdullah wa ala alihi wa ashabihi wa man tabi'ahu ila yawmiddin, amma ba'd. Àdúrà kọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run àtọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam orí ajẹ́jẹ́ tí Ọlọ́run kó mọ́ lọ bá àwọn àtàwọn sàábì rẹ̀ àwọn ará ilé rẹ̀ àwọn ìyàwó rẹ̀
àwọn tó ń jọ lò pọ̀ títí wọ́n fi jẹ́ ẹ̀sìn Islam náà kalẹ̀ fún wa tí adéwà Ọlọ́run kó bá wa kẹ́ wọn ní ìkẹ́ àlìkìyàmọ̀ tó dáa. Náà ni àwa dúpẹ́ fún àwọn àfáà tó tọ́ wa náà tó kọ́ wa náà sí ọ̀nà ẹ̀sìn Islam náà tó ń fi ọ̀nà àmọ́ pé báyìí ni ànábì sọ báyìí náà sọ. Adúpẹ́ fún Ọlọ́run àwọn tó ti lọ àlìkìyàmọ̀ kọ́ lọ́ba wa san wọ́n lẹ́san, àwọn tó kù láyé náà Ọlọ́run kó má ba àlámọ̀rí wọn jẹ́. Náà nípa kútúbà tí ìmáàmù ń ṣe, wọ́n ti ń bá kútúbà wọlé láti ọjọ́ mélòó kan sí gbogbo àsìkò tí gbogbo àwọn àbáyìí náà ni àwọn àmọ́ ń pé kí ni àsìkò hajj làwà ibi tí wọ́n ṣe máa ń palẹ̀ mágbà náà ni wọ́n jọ ń sọ títí wá kan kútúbà ti èní. Wọ́n ní kí ni nǹkan mẹ́rin kan wà tí wọ́n kọ́kọ́ wò fún yàn náà kí ó tó di pé olúwa ló yọ ṣe hajj. Inú ẹ̀ ní kí ni wọ́n kọ́kọ́ wo ọmọ tó bá ti bàlágà, ọmọ tó ti bàlágà lórí hajj tọ́ sí, ọmọ tí làákàyè ẹ̀ kò dí tí kankan ò dá láàmú, òun náà ó tó ṣe láti ṣe hajj. Wọ́n tó wá sọ pé kí ni ẹni tó bá ní ìkápá, kí ni ìkápá náà, ẹni tó bá ní owó láti fi lè ṣe hajj, èyí nìyẹn ṣe kókó àti kí ni àtàgbára àti èyí tá à ń pè ní owó yìí méjèèjì ló ṣe kókó. Ọlọ́run dúró ti gbogbo wọn ti ń palẹ̀ mọ́ lọ́wọ́ báyìí nísìnyí, wọn tó ti wà lọ́rùn Ọlọ́run kò fi iṣẹ́ náà kó fi rọrùn fún wọn. Àwọn tó fẹ́ gbéra lẹ́nujọ́ mẹ́ta yìí náà nísìnyí Ọlọ́run ọba ọ̀lẹ́kẹ́ ọlá Ọlọ́run ló fi iṣẹ́ náà yóò yà sárọ̀ iṣẹ́ náà fún wọn. Lílọ wọn náà Ọlọ́run kó má fi dààmú àwa náà takulé, wọn bá dé àwa náà kó jẹ́ lílọ tiwa náà Ọlọ́run kó gba hajj náà lọ́wọ́ wọn. Ìmáàmù tó wá sọ pé kí ni ìyẹn gbọ́dọ̀ mọ̀ dání àbí kí ni ìyẹn gbọ́dọ̀ dìde dání kó tó lọ Mákà, kí ni ìtẹ́kùnláhà kó páyà Ọlọ́run ló ṣe kókó. ń pé kí ni ìjọsìn náà ṣe lọ́run, kì í ṣe pé wọ́n lọ Mákà wọ́n lọ ṣeré, wọ́n lọ Mákà wọ́n lọ fi ń ṣe ìbádà fún Ọlọ́run ọba ni. Ọlọ́run tó wá sọ pé kí ni Ọlọ́run sọ pé inna akramakum indallahi atqakum. Kì í ṣe pé ẹ lọ ájì náà lẹ dé lẹ fi yàtọ̀ sí àwọn tó wà lélà, ìpáyà Ọlọ́run gangan wọn ní ìdí bẹ́ẹ̀. Náà ni a tún wá pè wá sí àkíyèsí pé àwọn ní ìdánwò náà ti ń bẹ̀rẹ̀ yíbẹ̀, àwọn tó ti ṣe Ọlọ́run já gbọ́ sí rẹ̀, àwọn tó kù náà wọ́n bẹ̀rẹ̀ ní lẹ́ǹdì Ọlọ́run ọba aláàánú tí ó fún àwọn tí àkọ́kọ́ ṣe ó fún wọn náà ṣe la ilaha illallah. Àsìkò ìsinmi náà làwà yíbẹ̀ à ń tọ́ fún àwọn òbí ọmọ ilé kéwú kan pọ̀ àwọn ọmọ sí ilé kéwú wọn mọ bí tí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn Islam náà gbà ó ṣe pàtàkì jùlọ. Ọlọ́run dúró ti wà lónìí fi wálẹ̀ la ilaha illallah ala Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.